tẹ́ bá gbọ́ kí ó lọ́dọ̀ tiwa. Ẹ bá gbọ́ kí ó lọ́dọ̀ tiwa. Èyí tá a gbọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà tí wọ́n tọ́ wa. Èyí tá a gbọ́. Èyí tí bàbá wa gbọ́ lọ́dọ̀ àgbàlagbà tí wọ́n tọ́ wa. Ìlà ń sọ. Ó ní bàbá ń sọ. Àwọn Kewu. Kewu. Bùláwọ̀ Kewu. Bàláwọ̀. Ẹ̀yẹ sọ bí mo ṣe sọ̀rọ̀. Náà. Yes. Àwọn tí wọ́n bá ti ń sọ̀rọ̀ ṣé Ibrahim náà sọ pé tí ẹ bá ti ń ṣe fàárì. Wàá ṣe gómìnà ní tẹ́ bá ṣe fàárì. Ó ní fàárì tèmi là Ànábì sallallahu alaihi wasallam. Ìjàmbá wúlé àbúwá làwọn Wọ́n fẹ́ ká kú bí i á. àbí Wọ́n ní kùtù sẹ́yìn wà láyé. Gbogbo olówó bá ń sọ pé bílọ́lé àlò. Olówó bá sọ pé bílọ́lé àlò. Ó ní play báyìí. Ó ní play báyìí, ó ní lẹ́bí báyìí, ó kọ́lé báyìí. Ṣé o ní fàárì tèmi ni? Ṣé o ní fàárì tèmi? Ogun nàbí. Ó ní ìfẹ́ Ànábì Muhammad. Lásìkò Ànábì Muhammad. Lásìkò Ànábì. Ànábì bá dá ọ̀rọ̀ kan lẹ́jọ́ kan. Ànábì dá ọ̀rọ̀ kan lẹ́jọ́ kan. Ló bá ní kan Mùsùlùmí máa fi ká máa wá ṣe fàárì. Ó bá ní káwọn Mùsùlùmí máa ṣe fàárì. Tí kálukú bá mọ̀ pé ó jẹ́ nǹkan lọ́dọ̀ òun. Ìtí kálukú bá mọ̀ pé ó jẹ́ nǹkan lọ́dọ̀ òun. Ó máa fi ṣe fàárì. Ó sì ní kó wá máa fi ṣe fàárì. Kálukú bá jáde. Kálukú bá jáde. Ẹni tó fi náṣàbù ìyá rẹ̀ ṣe fàárì. Ẹni tí ó fi ìdílé ìyá rẹ̀, ìran ìyá rẹ̀ tí ṣe fàárì. Ẹni tó fi ìdílé bàbá rẹ̀ ṣe Ẹni fàárì. tí ó fi ti bàbá rẹ̀ ṣe fàárì. Àti gbogbo ń tá a rò pé ẹ̀dá lè fi ṣe fàárì. Àti gbogbo àwọn nǹkan tá a rò pé ẹ̀dá lè fi ṣe fàárì. Ẹnìkan bá bọ́ síbẹ̀. Ẹnìkan bá bọ́ bẹ̀ tiẹ̀. Ló bá ní látijọ́ tí òun ti gbà Islam. Ẹnìkan bá bọ́ bẹ̀ òun ní látijọ́ tó ti gbà Islam. Ó sì sọ iye ọdún náà. Ó sì sọ iye ọdún náà. Ó ní irun kan ò bọ́ mọ́ ń lọ́wọ́ láì má kí jàmá rí. Ó ní irun kan ò bọ́ mọ́ òun lọ́wọ́ láì má kí jàmá rí. Ó mọ̀ sí kírun ní sáfù kejì rí. Òun ò sì kírun ní sáfù kejì rí. Yóò kí jàmá. Yóò kí jàmá. Yóò sì kí. Yóò tún wá kí ní sáfù àkọ́kọ́. Ànábì ní ìwọ lórí fàárì sí. Ànábì ní ìwọ gangan lórí fàárì sí. àfilí sílámù lábàlì síwáwù. Ìsáfútàkàrú bìkọ̀ ìsìnì àwọn tẹ̀mí mi. Tó bá rí bẹ́ẹ̀. Tó bá rí bẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn bá ń ṣe fàárì pẹ̀lú Kewu. Tí ó gba àwọn bá ṣe fàárì pẹ̀lú Kewu. Bil ustaz. Àbá tí ó bá ṣe fàárì pẹ̀lú àfáà tó bá Kewu. Bil ustaz. Ustaz. Pé ustazu ni mí. Ana alim. Onímọ̀ ni mí. Ana ustaz. Ustazu ni mí. Dọ̀kítọ́rù ni mí. Pòfẹ́sọ̀ ni mí. Ana dáhìrù bil khadimil awliya. Bàbá mi, wọ́n ní táwọn tó ń ṣe fàárì táwọn ní pé káàdì ní àwọn ẹni ọlọ́run làwọn. Mo sọ pé àwọn òkè tí ìta gbọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n tọ́ wa. Olófà tí ọba mi sọ pé àwọn ọmọ Kéwu àmọ́ táwọn gbọ́ lọ́dọ̀ àwọn bàbá wa tí wọ́n tọ̀ wọ́n ní. Walam yakhsha illa Allah